ẹ̀yin àgbàlẹ̀ ní ọ̀rọ̀ tó bá gbalẹ̀ wọn ìfàárọ̀ sọ eléyìí tó bá gbọ̀sán ẹnìkan isọ́ lóru àjìn ọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n jí kó ní ahoro ìṣẹ̀lẹ̀ ròyìn tí ń tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn ajínigbé ọ̀hún ti fún ìjọba ní òfin pé tí wọ́n bá fún dùndún àwọn nífòkú fún ó ṣeé ṣe kó fòfòkúfò jáde ìyẹn ni pé bí wọ́n bá press further nípa pé àwọn fẹ́ wá gbọ́ ọmọ yìí lọ́wọ́ àwọn pa gbogbo wọn àwọn ó sì pa àwọn olùkọ́ wọn níta wá ń wí lélẹ́yìí o láti ẹjọ́ yìí láti ń gbìyànjú láti sọ fún ìjọba pé gbogbo ọ̀rọ̀ kọ́ la fagídí yanjú àwọn ọ̀rọ̀ tó bá gba pẹ̀lẹ́pùtù ẹ jẹ́ á sọ pẹ̀lẹ́pùtù ẹ má jà lo agídí fún tó yẹ ká fẹ̀rọ̀ yanjú ká má lo ẹ̀rọ níbi tó ti yẹ ká lagídí to the best of my understanding ọ̀jọ̀gbọ́n làwọn èèyàn tí ń darí wa ọ̀jọ̀gbọ́n làwọn tó jẹ́ security agents onímọ̀ ìjìnlẹ̀ tó ní wọ́n pẹ̀lú ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà kò túmọ̀ sí pé àwọn aráàlú ò ní làákàyè rárá tàbí àgbọ́n rárá abiyamọ jọ ń gbogbo wa àwọn tó fiṣẹ́ tí wọ́n lẹ̀ tí wọ́n mórí lẹ́nu igbó tí wọ́n wá àwọn ọmọ yìí káàkiri ara jẹ́ lọ́ta wọn ara abiyamọ ló ṣe wọ́n ṣùgbọ́n báwo ni ìfawọ ò ṣe ní fà lọ bó o lápọn wa ò ṣe ní já sí pàbó bó o ní wàhálà wa ò ṣe ní já sásán ó ti fẹ́ póṣù méjì nísìnyí tí wọ́n ti kọ́ àwọn ọmọ yẹn lọ yóò ti fẹ́ lé lóṣù kan tá àti gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn mọ́ rárá bó bá wá jẹ́ ọmọ tí ni bó bá jẹ́ ọmọ tèmi ni ǹjẹ́ inú mi ọmọ yọ̀ lórí ọ̀rọ̀ báyìí ǹjẹ́ wọ́n láǹfààní láti máa jáde mi bá jáde tí n bá lanu láti sọ̀rọ̀ ẹkún ni yóò omi ojú ni yóò jáde lójú èèyàn ńlá fi ṣe pé bí ó ṣègbà tèmi ńlá fi máa ń fi nǹkan sírò ara èèyàn now ńgbà tí wọ́n bá ní tó àwọn tí ń gbóòórùn àwọn security agent kí wọ́n dẹ̀ mọ́ fọkàn balẹ̀ wípé jọ́jẹ̀tẹ́ làwọn ra àwọn ọmọ òun gbà lọ́wọ́ àwọn ntí ọba gbà ń làwọn ò fún o àwọn yálà káwọn pa àwọn ọmọ yẹn tàbí àti àwọn ọ̀gá wọn níbi tá a dé lélẹ́yìí o níbi tí gbogbo nǹkan ti sú a lélẹ́yìí níbi tá a ti ń pèjọba Ṣèyí Mákindé lélẹ́yìí àtijọba àpapọ̀ pé kí wọ́n gbìyànjú tún èrò wọn pa ẹni tó jí ọ̀gá Rábè Abubakar gbé tí Rábè Abubakar fi kú sí wọn ní Akóló ní Katsina olómọ̀ jáde sọ̀rọ̀ sórí ìtàkùn ayélujára tó nítorí ọmọ lẹ́yìn òun Aminu tí wọ́n arrest àti màálù òun tí wọ́n jí gbé tán gbà lọ́wọ́ òun tíjọba gbà lọ́wọ́ òun ńlọ ṣe ń jẹ́ àwọn èèyàn gbé tó ń ṣe ń pààyàn òun ò sì tí ì ṣe nǹkan kan o èéfín iná lásán wọ́n rí o olùkóso ń bọ̀ o sọ ọdún mélòó la fẹ́ fi ṣe gbogbo eléyìí torí Ọlọ́run ọdún mélòó la fẹ́ fi pilẹ̀ kámọ́dàkọ rẹ̀ ọdún mélòó lè yóò fi pilẹ̀ wèrè níjò ní ó tó máa bugi jẹ gan bàbá fogún ọdún pẹ̀ fún níjò láwa aráyè sùn nígbà bá fi gbogbo òru pẹ̀ fún ọ̀rọ̀ rẹ̀ o gbogbo mùtúmùwà mo nígbàgbọ́ pé ètò yọba ẹ̀yin èèyàn kọ̀ọ̀kan àwọn tó bá kù wọ́n mọ̀ bá wa ń bẹ̀ ni bọ́ bá ti bá yín ẹ má wo tèmi o ẹ wo tàwọn ọmọ tí ń bẹ lákòlò àwọn ajínigbé yìí kẹ́ ẹ fi bá mi pín program yẹn ìbànújẹ́ ò ní kàn yín ọmọ yín ò ní di tí wọ́n ń jí gbé lágbára Ọlọ́run ẹ̀yin gangan ò ní dàrú kiri bí yàn tó kò àwọn ajínigbé dọkọ mọ́ wa ń gbà o wọ́n dọkọ mọ́ ìjọba lọ́wọ́ àrà tó wọn ń dá àṣẹ tó wọn ń panu gbó
lóòótọ́ òye yí àwa náà wípé kòkòrò tí ń jó lẹ́bàá ọ̀nà ó ń lù rẹ̀ ò jìnnà sí gbó, ìròmí tí ń jó sàlẹ̀, ìròmí tí ń jó lókè omi, ẹni tó ń lùlù fún ìsàlẹ̀ odò ló ń gbé, ìsàlẹ̀ odò ló wà. ẹ gbọ́rọ̀ tí wọ́n fi síta, kẹ wá gbọ́rọ̀ tíjọba sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí ìjọba láwọn ti fẹ́ dọ́dọ̀ wọn, àwọn ti sé wọn mọ́, kò sọ́nà àbáyọ mọ́, àwọn ti fẹ́ kàn wọ́n lára. ìjọba láwọn ti rí lára wọn kó lára àwọn ajínigbé yẹn, kì í sáwọn tí ń bẹnu gbó o, àwọn tán jọ ń ṣiṣẹ́ níta, àwọn tí ń bá wọn ṣiṣẹ́ níta, àwọn ti rí wọn kó. So ìyẹn ránṣẹ́ ìwádìí àwọn lọ́wọ́. Ok, ẹ̀já ọkọ̀ sọ ti pé wọ́n láwọn pa àwọn ọmọ yẹn. ẹ dákun ẹ bá ń pé program yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá ń share ẹ̀, torí tèmi kọ́. bóyá yóò ṣeé ṣe, bóyá ìjọba Ṣèyí Mákindé wọ́n láǹfààní àti wo nǹkan tá à ń sọ tàbí gbọ́ nǹkan tá à ń sọ, tàbí àwọn èèyàn tó súnmọ́ wọn. Ṣèyí Mákindé ń gbìyànjú, no doubt. ìjọba àpapọ̀ ń sapá wọn, no doubt. àwọn security agents ń gbìyànjú agbára wọn, no doubt. ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ọgbọ́n a máa ju agbára lọ. ẹni tí èèyàn ń bá nájà tàbí tí èèyàn ń bá jà ńlẹ̀ yẹn máa ń wò lọ́pọ̀ ọgbà ńbo lágbára rẹ̀ wà, ńbo la ti lè dá, ńbo la ti lè gbà fún, ńbo la ti lè kọ̀ fún. lóòótọ́ ń táwọn ajínigbé ń béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sọ ọlọ́gbọ́n kọ́ ó kwá sí èrè sígbèkùn, ṣùgbọ́n létà àwọn náà dín nǹkan tí wọ́n ń béèrè kù. wọ́n lówó lásán nìkan fáwọn, kí wọ́n sì bá wọn dá àwọn èèyàn méjì tá a sọ yẹn, kí wọ́n bá wọn dá wọn lẹ̀. àwọn dẹ̀ rìlíìsì àwọn ọmọ yẹn close to 1 month nísìn ni wọ́n ti sọ eléyìí kó tó di pa gbọ́ nǹkan kan mọ́ látọ̀dọ̀ àwọn ọmọ yẹn. gbọ́ nǹkan tí wọ́n sọ. àwọn ajínigbé threatening to pa àwọn tó wà nígbèkùn wọn if troops closed in. Defence Minister ló sọ bẹ́ẹ̀. mi ò bá ní gbàmígbàmí ọ̀yà gbà, kágbọ̀ mọ́sìn àlè mú. gbàmígbàmí ọ̀yà gbà, ẹranko búburú ń lé mi bọ̀ wá òyò ọmọ ọdẹ. Defence Minister wọ́n láwọn ajínigbé lòun ọ̀pọ̀ àwọn ọmọ yìí àtolùkọ́ wọn, báwọn tí ń wá wọn bọ̀ tí wọ́n bá sún máwọn ju bó ṣe yẹ lọ. bóò ni wọ́n ṣe mọ̀ pọ́n ti súnmọ́ wọn. ó túmọ̀ sí pé wọ́n ń fíìlì wọn. ìgbésẹ̀ mélòó làwọn iléeṣẹ́ ológun ó gbé dọ́dọ̀ wọn? ìṣẹ́jú mélòó ni wọ́n yọ gbà wọ́n láti ṣiṣẹ́ láabi ọwọ́ wọn? gbogbo àwọn nǹkan tó yẹ ká pera wa sákìyèsí sí leléyìí. Hey, okay. Another troubling update. Another troubling update. Because update gbogbo wa expect ní ká sọ pé ká jí kákàn bá wípé wọ́n ti release àwọn ọmọ yẹn o, wọ́n ti gbà wọ́n padà o, ibì kan wọ́n lọ já wọn sí o, expectation wa nìyẹn. ǹsí lè ta tó ń gbọ́ ní moment yìí. Another troubling update has emerged on the mass abduction of pupils and teachers in Orire local government area of Oyo State. Nigeria Defence Minister Christopher Musa has revealed that the ajínigbé threatened to pa the abducted children and teachers if security forces attempted a rescue operation. And security agents wà ní rescue operation láti day one tán ti já àwọn ọmọ ẹgbẹ́. Òní ni 10. Tó bá dọjọ́ 15 oṣù keje tá a wà yìí ní ó pé oṣù méjì gẹ́rẹ́gẹ́ tí wọ́n ti ká àwọn ọmọ yẹn lọ.
rescue mission náà ni wọ́n ṣe wà títí dé sí. Okay o, according to him, the armed group is allegedly using the victims as bargaining chips. Kí náà lò wọ́n fún tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ohun èlò láti dùnádùrà náà ní náà o. Ìtafẹ́ lọ́dọ̀ ìjọba ni o, kíjọba ó lè ṣe fún wa o. Àwọn ọmọ yìí ń bẹ lọ́dọ̀ wa, ẹ ṣe fún wa, wá no release àwọn ọmọ yìí. What are you talking about? Demanding the release of some of their commanders currently in military custody. He said security agencies have tried to move in but were forced to exercise caution. Defense Minister ló sọ báyìí. They were forced to exercise caution. Nígbà tán wá exercise caution. Till when? Ṣé wọ́n exercise caution for months, for years, for weeks? Àbí gbèsè míì ó wáyé. Ẹ dúró náà o, bí ìlú méjì bá ń jagun, tán bá lọ sí peace table lákòókò, tí wọ́n dùnádùrà, tí ọ̀tún ọ̀gbà tó sí ọ̀gbà méjèèjì ọkọ̀ lọ, tó bá yá tán bá consider, wọ́n padà sórí tábìlì, nígbà tán bá fẹ́ kí wàhálà ó tún máa pọ̀ sí mọ́. Wọ́n exercise caution, ó túmọ̀ sí pé wọn ò move forward mọ́, tàbí wọn ò ní move forward mọ́, because tán bá move forward, àwọn yóò ṣe tí wọ́n láwọn ó ṣe. Ṣé ẹ̀dẹ̀ trust wọn pé wọn ò ní fi kankan sáwọn ọmọ yẹn? Àwọn tó dú ọ̀gá wọn ló. Okay, but were forced to exercise caution after the abductors warned they will execute the hostages if troops advance further. The victims were abducted on May 15 from Baptist nursery and primary schools, Yawota, and 2 other schools in the Shele, Uri local government area of Oyo State. Musa also renewed his call for thorough penalties against kidnappers and bandits. Bàbá fún àwọn ajínigbé àtàwọn onísùnmọ̀mí ní ìdájọ́ ọkú tàbí ìdájọ́ tó le tó nira. Kì í ṣe pẹ̀lú àwọn ọmọ oríire yìí o. Ẹjá kọ́kọ́ gbà àwọn eléyìí jáde náà. Àwọn máa ń ti pọ̀jù tá a lè fi rúbọ lọ. Àwọn máa ń pọ̀jù tá a lè sọ pé wọ́n kókú lọ kárùn lọ tàbá fi ṣètùtù orílẹ̀-èdè. Yes, àwọn ọmọ yẹn pọ̀jù. Ọmọ 39, mẹ́ta mẹ́rin nínú ilé kan ṣoṣo, tẹ̀gbọ́n-tàbúrò bí méjì ń bẹ. Ìyá àti bàbá wọn ò lè jẹun tó wù wọn láti jọ tán ti káwọn ọmọ yẹn lọ. Ìrètí wọn lójoojúmọ́ ni pé kílẹ̀ ọmọ kan bá àwọn ọmọ wọn lẹ́nu ọ̀nà wọn. Gọ́ọ̀mẹ̀ntì lè pay sacrifice fẹ́ léyìí. Ìmíì ni wọn ò ní jẹ́ kó wáyé. Torí gbogbo ohun tó dé bá wa lọ́rùn náà nísìn, gọ́ọ̀mẹ̀ntì gangan ló fà á. Ẹ má jínigbé, ẹ dáríjìn, ẹ integrate ẹ rehabilitate ẹ integrate ẹ tún dá padà sí society. Èèyàn má dáadáa ni ó fẹ́ bẹ̀yàn lórí ẹgbàdo owó ẹ̀, ẹ̀mí ìpààyàn ti ń bẹ́nu ẹ̀sẹ̀ ẹgbà ni. Ẹ dà wọn kan nu sọ́jà, ẹ dà wọn kan nu ọlọ́pàá. Kàṣàlá wá ní àwọn sọ́jà tẹ́ ń rán sóhun, ọmọ òun ni gbogbo wọn. Ọmọ rẹ̀ ti wà láàrin yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ already. Bẹ́ẹ̀ bá ṣe ń bọ̀ ni ó máa ń sọ fóun sílẹ̀. Ọmọ ẹ̀ wà láàrin yín náà. So, now saying he supports the ìdájọ́ ikú as a stronger deterrent to violent crime, he argued that weak punishments have emboldened criminal groups and that certain sanctions are needed to strengthen Nigerians' fight against kidnapping and insecurity. Àtẹ̀yìnkọ́gbọ́n agé ti ajá, agéle tí ó ń tọ́jú abẹ. Nígbà tí wọ́n ń pardon àwọn báńdí, ṣé wọn ò sọ sẹ́yìn ọmọ ń pa rẹ̀? Ṣé bẹ́ẹ̀ jọ ń gbà bẹ́ẹ̀ náà ni? Nígbà tán bá jiyàn kó, yóò di ti gbogbo orílẹ̀-èdè. Nígbà tán bá fẹ́ pardon wọn, yóò di ti gọ́vnọ̀ state wọn nìkan. Gọ́vnọ̀ ìpínlẹ̀ Borno, ó ní more than 10,000 ajínigbé àtonísùmọ̀mí. Làwọn ti rehabilitate, làwọn ti pardon, làwọn ti dá padà sí society. Ikú ń bọ̀ mọ́rẹ̀ ọmọ òfura. Ọlọ́run ràn yín lọ́wọ́. The safety and safe return of the abducted pupils and teachers remain a matter of urgent national concern.
but flaws tó wá látọ̀dọ̀ yín ìyẹn ò kì í ṣe national concern tọ̀dọ̀ yín ni. Now ọ̀rọ̀ tí Minister of Defence tó sọ nìyẹn o. Okay, Oyo school children kidnap, security forces crack Azaru network as captors lose confidence on day 54. Aláwọn ajínigbé ń bẹ̀rù on day 54. 54 days in captivity, agony deepens as 39 Oyo school children and teachers remain missing after deadly gunmen attack. Families cry for answers. Dojúmọ́ làwọn ẹbí ń sunkún, wọn ò rí dáhùn sí ìbéèrè wọn. As security forces intensify forest search operations with drones and new guards, while a kidnapping occurs in Edo sparks fresh fears across communities. Ẹ fi tẹ̀dólẹ̀, ẹ já sọ tọ̀dọ̀ wa. For 35 agony days, no, 50-something days, dozens of families in Oyo State have lived with uncertainty, including our tá sí Oyo State. Kò yé wa ọ̀nà tí ó gbà yọ àmọ́, ìgbà tá ara wọn mọ yẹn àmọ́, n tí wọ́n ń jẹ báyìí àmọ́, ṣé wọ́n ń jẹun àmọ́, sáàrì wọn gbà padà àmọ́, sáàgbà wọn pé àmọ́, ṣé wọ́n wà lálàáfíà àmọ́, sí àwùjọ yìí ó ṣe gbé fún wọn àti mọ́. Àìsàn wo wọn ò gbé tibẹ̀ bọ̀ kò tí ì yẹ nìkankan. So the victims, some of them as young as 2-year-old, ọmọ ọdún méjì, were kidnapped on May 15 when heavily armed attackers stormed Baptist Nursery and Primary School in Yawota, Community High School in Auro-Ishele, and another nearby primary school, throwing entire communities into mourning and panic. The attack turned deadly as 2 teachers reportedly pàdánù ẹ̀mí wọn. One was allegedly pa while attempting to escape from the àwọn ajínigbé, while another reportedly kú during captivity. Since then, relatives of the abducted children and teachers have been anxiously waiting for any sign of hope as rescue efforts continue across forested areas believed to be hiding the kidnappers. Imagine that. Gẹ́gẹ́ bí n tí mo sọ náà ní ṣẹlẹ̀ sáwọn òbí yẹn, ṣe bó bí làwa náà, ebe yẹn lẹ́ran ara làwa náà, nígbà ìsepá jàǹjànú. Kò sẹ́ni tí ọmọ rẹ̀ ó nù, tí ó fẹ̀yìntì tí ó pè kán bò mú ẹlẹ́rìn dòdò àbí kán bò mú ọtí líle. Mi tó kù ń báyìí ní fàájì o, ọmọ tí ó sin ní ó sin ní, èyí tí ò ní sin ní ó sin kò ní sin ní. Nígbà táwọn bàbá wa ní ọmọ wọn kú ó yá jọmọ wọn nù lọ, ọmọ ẹni kú ni wọ́n wí, ó sàn jọmọ ẹni nù lọ. Ṣùgbọ́n gbogbo nǹkan tí ó bá dáa kì í fẹ́ pè é mọ́ rẹ ni. Àwọn ọmọ ilé ò ní kú torí wọn ò kú, wọn ò ní nù torí wọn ò nù. Orílẹ̀-èdè tí ó dáa ló fi sábàbí gbé wọn nú igbó. Àwa kọ́ ọmọ ẹgbẹ́ àfàdúrà jagun ká jọ nǹkan lélẹ́yìí, solution ní ká jọ wá báyìí. Ìjọba Seyi Makinde lè ràn wá lọ́wọ́. Okay. Relatives of the abducted children and teachers have been anxiously waiting for any sign of hope, and rescue efforts continue across forested areas believed to be hiding the kidnappers. What began as another tragic security incident has evolved into a prolonged nightmare for parents who wake up every day wondering whether their children are safe, fed, or even alive. Ṣẹ́rípa jọ ronú bákan náà. Because ẹni tí ń bẹ nílé ò lè sọ tí ń ṣẹlẹ̀ ní jù.
sáwọn ọmọ ìjẹun bó ni wọ́n ṣe ń sùn ṣé wọ́n ti ẹ̀ wà láàyè gan because àti rí situation táwọn ajínigbé tí wọ́n ti pa ẹni tí wọ́n jí gbé wọ́n sì tún dúró de ransom. Ọba tó kú ní ìpínlẹ̀ Kwara ó ti kú sọ́dọ̀ wọn ẹbí sì ń sáré káàkiri láti wówó ajínigbé dẹ̀ tún gba owó kan tó sọ fún ọ pé ẹni tán wá sanwó ẹ̀ ti kú kí látún ṣe á tún sọ pé kán tó gbòkú fún wa náà ni níbi abálé ayé ara wa dé nìyẹn o. Okay, wondering whether their children are safe, ṣán wà lálàáfíà, fed, ṣé wọ́n ń jẹun, or even alive, ṣán ṣì wà láyé. Many families have organized prayer sessions and vigils, while others continue to appeal to government authorities and security agencies to intensify efforts aimed at securing the victims' release. Security operatives have reportedly expanded search operations using drones, forest rangers, and additional personnel deployed to difficult terrain where criminal groups are known to operate. The renewed effort come amid broader federal initiatives to strengthen security across vulnerable regions, including the approval of 1,000 additional forest guards to help combat criminal activities in remote areas. 1,000 forest guard. Ṣé fún ìṣẹ̀lẹ̀ tọ̀yọ́ nìkan àbí ní Nàìjíríà? Bó bá jẹ́ Nàìjíríà kí ni 1,000 forest guard lè dá ṣe? Kíjọba lọ wá ibi jókòó. Security operatives have reportedly expanded search operations using drones. Okay. The prolonged captivity of the children and teachers has sparked outrage among residents, education stakeholders, and civil society groups. The incident has also heightened fears among parents across Oyo State, with some reportedly keeping their children away from school. Bí ó sì ṣẹlẹ̀ náà nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ ọmọ ẹ̀ lọ iléèwé, pàápàá jùlọ àwọn tí wọn ò sí ń gbòòrò. Due to concerns about safety, teachers and community leaders have continued to demand stronger protection for schools. Àwọn iléèwé tí wọ́n ń béèrè kẹ́ kó sọ́jà wá, warning that repeated attacks on educational institutions could undermine learning and deepen insecurity. The Oyo Abdvction has once again drawn attention to Nigeria's long-running school kidnapping crisis, a problem that has plagued several parts of the country for more than a decade. Since mass school abduction began attracting international attention in 2014, thousands of students and school personnel have reportedly been kidnapped in similar attacks, raising persistent concerns about the safety of children in schools, particularly in rural communities. For the families affected by the Oyo tragedy, statistics offer little comfort. Their focus remains on the safe return of their loved ones. As the search enters the 6th week, hope continues to battle despair in homes across the affected communities. Every passing day without answers deepens the emotional wounds left by the attack, while parents continue to pray that the next phone call, security briefing, or rescue operation will finally bring the news they have been desperately waiting for to hear. Ọ̀rọ̀ lọ́gbọ́ yìí o. Gbogbo ìrètí àwọn òbí àwọn ọmọ yìí pẹ̀lú àwọn ẹbí wọn lójoojúmọ́ ó ní pé ìpè táwọn gbà kó jẹ́ pé ayọ̀, kó jẹ́ pé ṣé Mr. Demola nìyẹn. Okay, ẹ máa bọ̀ ní ilé ìjọba Alágòdì o, ọmọ yín ti débẹ̀ o. Ṣé Mrs. Tamedo nìyẹn, àwọn ọmọ yín ti wá ń bí o. Tàbí kó jẹ́ pé ọ̀rọ̀ tán bá fẹ́ gbọ́ lẹ́nu ìjọba pé gómìnà fẹ́ bóníròyìn sọ̀rọ̀ o, kí gómìnà wá jákọ́ kọ́rẹ́rìn músẹ́ pé pẹ̀lú gbogbo wàhálà tí gbìyànjú wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọmọ wa tí wọ́n kó ní ahoro ìṣẹ̀lẹ̀ a ti padà rí wọn, a ti gbàdàgbà wọn padà.
Ọlọ́run ṣeun ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìròyìn táwọn parents ń expect láti gbọ́ nìyí. Ìròyìn táwa Afẹ́nifẹ́re expect láti gbọ́ leléyìí. Ìròyìn tí ó múnú wa dùn, tí ó jẹ́ bí ẹ̀bùn ọdún fún wa nìyẹn. So until then, 39 children, 7 teachers, and the pain of countless families remain as the center of a crisis that has once again exposed the devastating human cost of insecurity in Nigeria. This is a developing story. More updates will be provided as information become available. Ọ̀rọ̀ náà tún nìyẹn o. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí kó láòrò ìṣẹ̀lẹ̀, mo tún lá another one. Oríire school abduction. Security agents nab mock kidnappers associate. Wọ́n tún láwọn ti rá àwọn kan kó again. Prayer is mounting on the abductors of 39 school children and 7 teachers. Jigbe in Oríire local government area of Oyo State, following what security sources describe as a major intelligence breakthrough in the ongoing rescue operation. According to the sources, operatives of the Department of State Service, DSS, working with the military, have identified members of the kidnapping gang and traced and arrested several of their associates in different parts of the country. After weeks of intelligence gathering, the development comes nearly 2 weeks after security forces reportedly blocked the kidnappers' escape routes and surrounded their suspected hideout in the National Park Forest, where the victims are believed to be held. Security sources said the discovery has unsettled the abductors. Wọ́n ní wọn ò ní sinmi mọ́, wọn ò láàyè fẹ̀dọ̀ lórí òróòró mọ́, who are now under mounting psychological pressure after realizing that security agencies have identified and arrested some of their key associates. Okay, ìròyìn ọ̀hún said, and I quote, "The kidnappers are becoming increasingly apprehensive. Their confidence has been shaken, and they are now showing greater willingness to release the children," a security source familiar with the operation said. Ẹ gbọ́ o, eléyìí ti jáde, kíròyìn ti pé wọ́n sọ pé àwọn pa àwọn ọmọ yẹn ó tó jáde o. Eléyìí ti jáde o. Mo kàn tó jẹ́ kẹ́ ẹ mọ àwọn nǹkan information tó surround the situation yẹn ni o. The sources added that a combined team of DSS operatives and the military personnel is steadily closing in on the kidnappers and remains optimistic that the hostages will be rescued safely. Ìyẹn kí wọ́n tó gba ìròyìn látọ̀dọ̀ àwọn ajínigbé. Tẹ́ ẹ bá súnmọ́ wá sí àápà àwọn ọmọ yìí, ìyẹn ni recent updates. Ìyẹn ni recent updates. Eléyìí ti wáyé before then. Ìgbà táwọn iléeṣẹ́ ológun sọ wípé agbára àwọn ti fẹ́ ká wọn, àwọn ti ń súnmọ́ wọn, ó kù díẹ̀ káwọn ó débẹ̀, kò síbi tán fẹ́ gbà sá lọ, ọwọ́ ti bà wọ́n, igbádogóje èrò wájà, eléyìí ti ṣẹlẹ̀ sẹ́yìn. Bọ̀ ìròyìn kọ̀pẹ́kọ̀pẹ́ náà ni, ìròyìn ànásóní náà ni méjèèjì. So now gbogbo àwọn táwọn olùtílé ológun sọ yìí kò gbogbo ara nítumọ̀ jàre. Ilé tó nítumọ̀ ń bẹ ó ní pé my governor ọlọ́lá jùlọ engineer Seyi Makinde, ọmọ yín ò sí ń bí ìṣẹ̀lẹ̀ yìí, ọmọ yín dẹ̀ tún wà ń bẹ torí pé you are the father of the whole state. Bàbá gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ jẹ́. It doesn't matter about your age. As a governor, as the security officer of the state, you are the father of everyone. So gbogbo àwọn ọmọ yẹn, ọmọ yín náà ni wọ́n o, ọmọ yín ni wọ́n, ọmọ yín tiẹ̀ ló pọ̀ jù ń bẹ. Ọ̀nà wo la fi rí wọn gbà sá? OFN àti ìlò yẹn Green Revolution àti ìlò yẹn Kanu ńkọ́ àti ìlò yẹn èyún ọgbọ́n tí wọ́n náà lò láyé 1980 something nu tó lè mú Nàìjíríà
tó lè mú Nàìjíríà dẹ̀rọ̀, tó lè mú oúnjẹ sùn wá bọ̀. Ṣùgbọ́n láti rí àwọn ọmọ tí wọ́n jí kó, láti rí wọn gbà padà, àti tagbọ́n agídí, ó ti ń gbà wá lóṣù méjì lọ. Bàbá dàbí tó bí ọ̀yàn, àpàwò dàtàwò ṣe. Bàbá yín olé aláwo tí fọ́ ọ̀fọ́ rí, ìyàn gbọ̀nà míì. Bàbá beegun lé bàbá ẹni fọ́dún méje tí ò gbé ni, ká filẹ̀ wò sàmì ìbọn ló kù. Bẹ́lẹ̀ bí ọba yàn, àti appreciate yín pé ti try effort yín. Kí ni yóò ná yín sà? Èmi ń sọ ni o látọ̀dọ̀ mi o, kí ló máa cost yín ká lè release àwọn méjì tí wọ́n ní ká fi ilẹ̀ yẹn? Kí ló máa cost yín? Pé okay o, àwọn méjì tẹ́lẹ̀ yẹn ká release lélẹ̀ o, làmúdání o, àwọn ọmọ wa dá o, ẹ̀já rí wọn. Ẹ bá wa rìkọ́ọ̀dù fídíò wọn, ẹ̀já rí wọn, ẹ ya fọ́tò wọn, ẹ̀já mọ̀ pọ́n wà láyé. Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn, kí wọ́n sọ déètì ọjọ́ náà. Ìgbà náà la tó lè sọ wípé ìjọba ti gbìyànjú agbára tiẹ̀. Ìjọba sapá, ìjọba jẹ́ akin, ìjọba proof pé akin lòun, pé òun lè rescue àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n ariwo àràwọ̀ aráàlú ló ní kán release ní táwọn ajínigbé ìbá ń fẹ́ fún wọn. Ẹ má bínú o, àtàṣẹ pa fún yín, àtó advice fún yín, ṣùgbọ́n a lè mú suggestion wá. Àwọn ọmọ yẹn ti ń pẹ́ jù. Yorùbá sì ní tọ́rọ̀ bá ti ń pẹ́ jù, ìmọ̀ ń gbọ́n sí ni. My governor, àṣìṣe ò ní bá yín pa ọ̀pọ̀ sínú ìjọba o. Ó kù díẹ̀ gẹ́ngẹ́rẹ́ kíjọba yín ó tẹnubọpo. Ó kọ tẹ́gbà látọdún kínní sọ́dún keje, ẹ̀ ní gbà, ńgbà tó kù gẹ́ngẹ́rẹ́ kẹ́ máa lọ. Gómìnà olóríire, onímọ̀ ẹ̀rọ Seyi Makinde, èmi ti béèrè wípé kí ló máa cost yín láti release àwọn ọmọ yẹn? Bí ó bá sí tó máa cost yín, ẹ discuss pẹ̀lú federal government, ẹ release èèyàn wọn kí wọ́n máa lọ, ká gba àwọn ọmọ wa padà. Ọlọ́run fún ṣe o, àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. God bless you o. Wọ́n ti ní táwọn security agent bá press further, Ọlọ́run ní jẹ́ kí èrò bẹ́ẹ̀ kó wọnú wọn débi pé wọ́n sọ pé àwọn fẹ́ fi nǹkan ṣe àwọn ọmọ yẹn, kán sọ pé àwọn fẹ́ ha wọ́n lè kanná lásán, ká sọ pé wọ́n pa wọn. Ọlọ́run ní fi èrò bẹ́ẹ̀ sí wọn lọ́kàn. Àtàwọn olùkọ́ wọn, Ọlọ́run ní fi èrò bẹ́ẹ̀ sí wọn lọ́kàn. So à ń bẹ àwọn ajínigbé ọ̀nà káwọn náà jọ torí Ọlọ́run, kí wọ́n má wo tìjọba, kí wọ́n wo tàwọn ẹ̀jẹ̀ ọ̀run yìí. Àwọn ọmọ kéékèèké tí wọ́n mọ̀ nǹkan kan, majority àwọn ọmọ yóò tí mọ̀ nǹkan tí ń jẹ́ Nàìjíríà. They don't know anything about Oyo State. They know nothing about Seyi Makinde. They don't know anything about Tinubu. What they know, the only language they understand is mami kí la jẹ láàárọ̀ yìí, mami mi ebi ń pa mí. Nǹkan táwọn ọmọ yẹn mọ̀ nìyẹn, orin tí wọ́n lè kọ nìyẹn. Eléyìí tó kù, àwa la kó wàhálà yẹn bá wọn. God bless you. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Bí mo ṣe gbọ́, bí mo ṣe rí, òun náà ni mo ní kí n mú wá fún yín o.